ká kọ́ nílẹ̀kọ́ ká fòye ayé yẹra wa ká dára wa lára yá òun ò gbẹ́yìn níbẹ̀ o àwọn lọ́gà adìyẹ funfun làgbà díẹ̀ orí ni wọ́n ò lè dì í ẹṣin tó ṣíwájú ló gbapò gíní náà alára tára dá ìgbà aṣọ ní tálágẹmọ Wazobia Plus on MITV olóòtú ètò lọ́mọ Bọ́láńlé mi àdùfẹ́ dábìrì pẹ̀lú àwọn tó ń jọ ṣàtọkùn ètò orí wọn pé Haúsá àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Ẹ káàárọ̀ gbogbo olólùfẹ́ ètò Wazobia Plus nílé lóko lẹ́yìn odi ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Wazobia Plus tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Muri International Television tá a fi kalẹ̀ sí Aláùsá nílùú Ìkẹjà ń bí báyìí adúpẹ́ fún Ọlọ́run ọba tó ní kápá lórí ohun gbogbo tó dá tó mí tí kò mí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí tí àánú rẹ̀ dúró títí láéláé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ààbò ẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún oore àjẹǹjẹ tán ẹ̀ ọba tó pa wá mọ́ kúrò nínú gbogbo ewu àti ewu afẹ́fẹ́ àti ewu ẹ̀mí àti ewu ojú ọ̀nà láti ìgbà tí oṣù yìí ti bẹ̀rẹ̀ tó ń ṣọ́ wa tọmọtọmọ ní gbogbo ibi tá a ta wọ́dé tá a ta gbòdé bá a ṣe ń jáde káàkiri tá à ń wá jíjẹ mímu adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run ọba òun gangan ló tó kí òun ló tó yìn òun ló tó fẹ́ pẹ́ fún òun ló tó fi yìn fún nítorí pé òun ló lágbára lórí ohun gbogbo awájú rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run ọba náà wípé kí ó ṣe àkọ́tún oore fún gbogbo àtẹ̀yìn tẹ̀ ń wò wá nílé àtàwátà wà nílé agodo abẹ́ Ọlọ́run ọba fún àánú ẹ̀ tó nípọn jẹ̀wúre lọ abẹ́ Ọlọ́run ọba fún àkọ́tún ààbò bí gbogbo wa ṣe ń jáde káàkiri tí à ń wá jíjẹ mímu abẹ́ Ọlọ́run ọba kó fi àlùbáríkà sí gbogbo ohun tí gbogbo wa bá dáwọ́lé ní iṣẹ́ àti ìṣe wa àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba àkí Ọlọ́run àyìn Ọlọ́run nítorí pé òun ni gbogbo kíkí àti ẹ̀yìn tọ́ sí mo wá tara bẹ́ẹ̀ mo kí gbogbo olólùfẹ́ ètò Wazobia Plus nílé lóko lẹ́yìn odi ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di iná ò ní tánwó yín ọwọ́ yín báyìí kò ní kàn sàlẹ̀ àpò láṣẹ Ìdùmarè àwa tá a wà ní agodo la máa wá pẹ̀lú àlàáfíà ẹ̀yin olólùfẹ́ ètò Wazobia Plus a máa bá yín pẹ̀lú ìdùnnú àti àlékún àti àkọ̀tun oore ẹ ṣeun adúpẹ́ púpọ̀ nítorí pé ẹ nífẹ̀ẹ́ wa tí ẹ fìfẹ́ bá wa rin ìrìn àjò yìí lójoojúmọ́ tá a na ètò sí afẹ́fẹ́ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò Wazobia Plus tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Muri International Television èmi náà wà ní ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín olólùfẹ́ yín ọmọ Bọ́láńlé Dábìrì atọ́pin tó Wazobia Plus ní mo kí wá pé a kó ojúmọ́ o ẹ̀ẹ́dẹ̀ ò dábí òní á sàn wá sówó á sàn wá sọmọ á sàn wá sáìkú baálẹ̀ ọrọ̀ òní Monday ọjọ́ ajé àfilé gbogbo wa á fi ṣe bùgbé ajé ògúngún nísọ̀ onísọ̀ bòjì ajé tó ní àlùbáríkà ajé tútù tí kò sí ìdààmú nínú ẹ̀ ló máa yà lẹ́nu kan náà lé àtàwàtà wà ní agodo àtẹ̀yìn tẹ́ ń wò wá ń lé ẹ ṣeun adúpẹ́ púpọ̀ ẹ ti mọ̀ pé lè rí wa wò lórí DSTV channel 255 ẹ lè rí wa wò bákan náà lórí UHF 43 tẹ́ bá lọ sórí Facebook tẹ́ bá ti search fún MITVNG á gbé yín lọ sí page wa Facebook page MITV tẹ́ bá ti like ẹ gbogbo ìgbà tí àkọ́tún ètò bá ti ń gorí afẹ́fẹ́ nílé iṣẹ́ Muri lẹ máa gba notification tẹ́ ẹ máa fi ìfẹ́ bá wa rin ìrìn àjò ọlọ́gbọ́n àti tó ní ọ̀pọ̀ òye nínú ṣàwárí Wazobia Plus tẹ́ bá ti lọ sórí YouTube tẹ́ bá ti search fún Wazobia Plus on MITV á gbé yín lọ sí portal wa tẹ́ bá ti subscribe sórí ẹ̀ gbogbo ìgbà tí Ọlọ́run fún wa láǹfààní láti wà lórí ètò pátápátá tá a bá ti ṣètò yẹn pátá ló ń gorí channel yẹn tẹ́ ẹ bá lọ síbẹ̀ ẹ rí nǹkan kan tàbí ìkejì bó jẹ́ lórí àṣà ni bó jẹ́ lórí ètò ẹ̀kọ́ ni bó jẹ́ lórí ìlera èyí tó jẹ́ pé ọjọ́ Monday báyìí la fi sọ pátápátá kódà kó jẹ́ lórí generally ìgbésí ayé ẹ̀dá ẹ máa rí nǹkan kan mú tẹ́ ẹ bá ti wà àwọn ìta ti ṣe sí ẹ̀yìn ẹ ṣeun adúpẹ́ púpọ̀ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí àkọ́tún ètò Wazobia Plus tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Muri International Television lónìí yìí ẹ ti mọ̀ wípé ìlera lọ́rọ̀ òun ló máa ń gbòde kan pẹ̀lú dókítà wa Dr.
Abíọ́lá Àkànní. Ẹ má bínú pé èmi àti Dr. Abíọ́lá ńlá tukọ̀ ètò lónìí. Ẹ jẹ́ ká dókè lọ́hùn fún ìṣẹ́jú kan kábọ̀ tá a bá padà dé. Kí làkórí ọ̀rọ̀ tá a fẹ́ yànnà náà lénìí? Fibroid, ìyẹn ìju lára àwa obìnrin. Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ láǹfààní láti wo ètò ilé ni ẹ fàpèrè tẹ́ dáadáa. Tá a bá ti padà dé, àkórí ọ̀rọ̀ wa lónìí, báwo ló ṣe ń ṣẹlẹ̀, kí ló ń fà á, báwo lèèyàn ṣe mọ̀ pé òun ni, kí ni àwọn ìgbésẹ̀ tó máa gbé láti ṣètọ́jú ẹ̀, ìyẹn fibroid, ìju. Ẹ jẹ́ ká dókè lọ́hùn fún ìṣẹ́jú kan kábọ̀ tá a bá padà dé. Wazobia Plus ètò a máa tẹ̀síwájú, ẹ máa bá wa kálọ. Hausa àti Igbo ti Yorùbá o, Wazobia ni ẹ máa wò. Káyé mi lè lọ, mo sábẹ́ ní ládùn lọ, Ọlọ́run dákun là mí o, máwọn ẹni máa là láyé o. Káyé mi lè lọ, mo sábẹ́ ní ládùn lọ, báyìí máwọn ẹni máa là láyé. Káyé ní ká sọ pa wọn pọ̀ yan, Ọlọ́run lòun kọ́ńkọ́, báyé lọ ránṣọ àbùkù, bàbá lè ránṣọ ẹ̀yẹ, tọrọ ẹ̀ ń tán ti gbèrò, ipò ní ló máa ṣẹ̀ sí, láyẹyẹ àbàgbẹ̀yìn ọ̀rọ̀, ẹni tó fi ń ṣe ẹ̀yẹ o, ẹni tí wọ́n ti rí, ẹni tí wọ́n ti rí o, tí wọ́n ti ń pòṣe, wọ́n bá rí wọn máa pàtẹ́ ọ́, ìṣesí Ọlọ́run nìyẹn o, láti jọ òun gbè ní. Ayé mi lè fún mi sáré ládùn lọ́la rẹ̀. Àwọn ẹni máa wà láyé. Ẹni láyé tó ṣe dá, dábì eléwé máa ló dá, dábì alátẹ ilẹ̀kẹ̀ tó lẹ́rú pẹ̀lú wọn fàmọ́. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ̀ dá, akọjá iṣẹ́ ẹ̀ tó ní lọ́wọ́, àánú Ọlọ́run ṣàgbà, ọgbọ́n orí ẹ̀ nìkan, àánú yẹn ṣàmùbèrè fún Òjìbọ́lá, àánú yẹn ṣàmùbèrè, ilẹ̀ àánú ẹ̀ ò kì í ṣú, olówó ayé lè tẹ̀lẹ̀, fáyàwùsà ní tiẹ̀, ṣíjú àánú ẹ̀ wò mí o, èmi ní májèjọ lásẹ̀. Káyé mi nílò ojú sáà nílá dùn lọ́wọ́ báyìí, àwọn ẹni máa wà láyé. Kàkà tí wọ́n fi ṣèwé, mákútakùtà ṣẹ̀dá ojú rẹ̀ tó wò ó, tójú ẹni bọ̀dì lọ, ó pé mi kí n bẹ̀, ju kí n wá máa bẹ̀yàn, èèyàn lè lé mi dànù, gbẹdàmú mi ti ń pọ̀ jù, tó bá lò lé mi dùnú, Ọlọ́run, tó bá lò lé mi dùnú, ibo ni wọ́n kọ̀rọ̀ lọ, lẹ́yìn ilé ẹ̀ kò sí, ilé kan tó lè gbà mí o, ló jẹ́ máa bẹ̀ Ọlọ́run o, ẹ̀rọ ló jẹ́ máa bẹ̀ o, dáwọ́nù ẹ̀tẹ̀ ní ṣá. Káyé mi lè sinmi aláàbí, òde sáádé ńlá ló bá ọ̀sẹ̀. Àwọn ẹ̀mí láyé. Hausa àti Igbo ti Yorùbá o, Wazobia ni ẹ máa wò. Ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia Plus tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Muri International Television tá a fi kalẹ̀ sí Aláùsá níkẹjà ń bí báyìí lórí ètò Wazobia Plus lónìí Monday. Ìlera òun lọ̀rọ̀ òun ló jẹ wá lógún. Ẹ̀dẹ̀ ti mọ̀ yí pé níjọ́ Monday báyìí dókítà wa Dr. Abíọ́lá Àkànní wọ́n máa ń bá wa pé lórí ètò Wazobia Plus. Ẹ káàbọ̀ sórí ètò Wazobia Plus. Ẹ kú weekend. Family nǹkan ṣé gbogbo ẹ̀ ń dùn, ṣé àwọn patient yín yọjú sí hospital? Ẹ ṣeun àdúpẹ́. Ẹ sọ wípé àkòrí ọ̀rọ̀ tá a fẹ́ yànnàná lónìí òun ni fibroid in women, ìyẹn ìju ní ara àwa obìnrin. Ẹ ṣeun, ẹ jẹ́ ká mú báyìí pé kí ni ó ń jẹ́ fibroid, kí ló ń jẹ́ ìju? Ṣé mọ̀ pé ní ilẹ̀ Yorùbá ìju náà máa ń pè? Wọ́n máa pè ní oyún ìju.
oyún ìju. Okay, so what is fibroid? Kí ló ń jẹ́ fibroid? Fibroid medically. Yes. Just simple word of non-cancerous growth. Non-cancerous growth. Okay. In the womb. In the womb. Yes. Okay. That occurs during the childbearing of a woman, years of the childbearing of a woman. That means nǹkan tá à ń pè ní oyún ìju ní Yorùbá ni pé ó dàbí ewo àbí nǹkan tó ń wù nínú ilé ọmọ ní àsìkò ọdún tí obìnrin fi ń bímọ. Láwọn ìgbà yẹn time frame. Yẹn. Childbearing years. Yes. Bó bá ti bẹ̀rẹ̀ ọtọ́mọ obìnrin pé ó bẹ̀rẹ̀ sí lóyún ó lè bímọ títí dàbí pé ó ń wọ menopause. Okay. Those are the time tí fibroid lè ṣe kíni ló lè ṣẹlẹ̀. Tí a bá ti wọ menopause. Okay. Fibroid lè ṣe kíni mọ́ ìju yẹn ò lè ṣẹlẹ̀ mọ́. Good news ti ẹnìyẹn. Now, you said it's a non-cancerous growth. Yes. Okay. Does it grow as a mass in one place? Àbí ó máa ń tàn? It depends. It grows as a mass. Sometimes it grows. There's what we call seeding fibroid. Seedling fibroid. Fibroids. Okay. It's possible. Like immediately, ó máa ṣú ara jọ. Dájú pé ó máa tóbi bíi max. Ó máa wà lójú kan nínú uterus yẹn. Ó ní types. Ẹ mo máa béèrè lẹ́yìn tẹ́tí sọ yìí pé kíni tó ń jẹ́ ìju rẹ̀. Yes. Oríṣi ìju mélòó ló wà? How many types of fibroids do we have? Ìju tí a pè ní oyún ìju. Pé medically we have at least a standard of bíi mẹ́rin. Medically? Yes. Okay. Can you give us their names? Yes. There's submucosal fibroid. Submucosal. Okay. Fibroid, subserous fibroid. Subserous fibroid. And intramural fibroid. Intramural fibroid. And pedunculated fibroid. Okay. Yes, and ní Yorùbá ni pé submucosa ni pé èyí tó ń jáde inú ilé ọmọ. Tó ti hù síta. Inú ilé ọmọ ló wà. Inú uterus náà. Inú uterus gangan ló wà. Okay. That is submucosa nìyẹn. Okay. Èyí tó wà tó jẹ́ subserous is èyí tó wà ní lining bí wọ́n gbé nǹkan kọ́ ní ara ilé ọmọ tó jáde síta. Walls of the womb. Walls of the womb, but it extend to outside of the womb. Outside. Okay. Ó tún wà níta náà. Yes. Okay. Intramural ló wá jẹ́ in between the wall of the womb. Láàrin méjì agbede méjì ló máa wà. Yes. Ìkẹta nìyẹn. Ìkẹrin pedunculated bí ó dàbí kan nìkan kọ́ tó ń mì. Wọ́n ní pedunculated. Okay. Ó hang. Bí èèyàn fi nǹkan kọ́. Dem go call mama. Those are part of those. Ẹ ṣeun doctor. Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ díẹ̀ gbọ́. Ẹ̀yin èèyàn wá ń lé kí ni àkòrí ọ̀rọ̀ tá à ń yànnàná fibroid in women ìyẹn oyún ìju. Wọ́n ti wá sọ fún wa wípé ó máa ń hù ó lè ṣú ara jọ sójú kan nínú ilé ọmọ. Ṣé bẹ́ẹ̀ ni? Àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé seedling fibroid tó tún máa hù ní àárín inú ilé ọmọ àti gbogbo inú wúńbù obìnrin. Wọ́n ti wá sọ pé oríṣi mẹ́rin ni type ìju fibroid tó wà tó lè ṣẹlẹ̀ sí ọmọbìnrin most especially ẹni tó bá wà ní child bearing age. Ìyẹn wá mú mi wá sí ìbéèrè tí mo fẹ́ bẹ̀rẹ̀ pé kí ni a kà sí child bearing age obìnrin ọdún wo ṣé ká sọ pé láti bí ọmọ 18 àbí ọmọ 23 àbí sí 40 ọdún wo la kà sí child bearing age obìnrin. Child bearing age is very related when we are talking about causes of fibroid. Okay. Sometimes. Okay. Child bearing age one of the causes of fibroid is early menstrual flow. Ọmọ tó bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù. Láti bí ọmọ ọdún mẹ́sàn-án. Bí ọmọ ọdún mẹ́sàn-án. It's possible to have a tendency of developing fibroid. Wow. Yes. Ni pé that means ọmọ tó bá ti bẹ̀rẹ̀ yẹn that is and tó jẹ́ ti di pé hormones are rẹ̀. Ó ti ń develop fast. Tí ó lò àbọ̀ pé ó wà. There because one of the major causes of the fibroid is excess secretion of estrogen hormones. Excess secretion of estrogen hormones. Ló ń fa fibroid. But medically, fibroid is not medically this like known that this is the cause of, but there are factors, related factors that. Okay, what are those factors? Tí a lè nà bóyá bí kẹsọ bí méjì. Factors the first one is early. Tẹ́tí sọ yẹn pé tí ọmọbìnrin bá wà tó bá tètè bẹ̀rẹ̀ nǹkan oṣù as against ayé àtijọ́ tó jẹ́ pé ọmọbìnrin á ti dé 18 years á ti jáde secondary school gbà mí kó tó rí nǹkan oṣù
so láyé òde òní ọmọ ọdún 9 ọmọ ọdún 10 ọmọ ọdún 11 so òbí tó bá rí wípé ọmọ òun bí ọmọ ọdún 9 ló bẹ̀rẹ̀ nǹkan oṣù kó tètè máa kíyèsí. Take the next step. That is one onset. That is early onset of that menstrual flow. Okay. And excess secretion of hormones. Like you just said too late. Okay. Obesity, that is excess weight gain. Excessive weight gain. Ṣé excessive weight gain nìyẹn? That is obesity. That lára ọmọdé ni àbí lára àgbàlagbà? No, ọmọ tó wá ti bẹ̀rẹ̀ sí ní ṣe mẹ́sìsẹ̀ as obìnrin. Regardless of which age now? Regardless of which age. Okay. Yes, it happens. And family hereditary, family history. There are people that in their family they are just have this talent. So those factors you have mentioned 4 now. Yes. You mentioned early menstrual flow, then excessive secretion of estrogen. Estrogen hormones. Right. Yes. Then excessive diet. Body gain. Body gain. Yes. Body mass. Yes. Odometer. And history. Family history. Okay, so you can inherit. Èèyàn lè jogún ẹ̀. Tó jẹ́ pé tó ti ń ṣẹlẹ̀ ní ìran lineage àwọn èèyàn ni. Those are factors that can cause it. Another one factor one of the key thing late childbearing. Ẹni tí ò bá tètè bẹ̀rẹ̀ sí máa lóyún kó máa bímọ ṣé mọ̀ pé àwọn obìnrin kan wà especially àwọn ọmọ òde òní náà ni máa ṣoge kú ló pọ̀ nù wọn. Kò tí ìyá tí mo fẹ́ ṣèyàwó wọn wà lọ́wọ́ mi bá ṣe wà ní studio yìí wọ́n ń gbọ́ tí ìyá tá máa marry irú àwọn yẹn ń sìn wọ́n ní tendency láti develop fibroid. That's why the tendency of fibroid is almost common between 40 to 80% of women. 40 to 80% of women. Yes, for childbearing. That is of childbearing age. Has tendency to develop multiple fibroid and different types of fibroid due to that delayed childbearing. As you tó yẹ kí you don't take it, they will pay. A lè jẹ́ kí àwọn hormones womb yẹn kó máa ṣiṣẹ́. A ṣe iṣẹ́ tó yẹ kó ṣe. A lè pé wà abandon. Àwọn secretion tí ó máa accumulated nínú womb yẹn lé ọmọ yẹn di pé ó máa dàbí mọ́tò tí wọ́n lò tó kàn bá kalẹ̀ tí ó lò nípa àwọn hormones àwọn máa accumulate from there you now see that there are multiple growth. Since they are not able to do the main work tí ó yẹ kó ṣe tí ọmọ bá ń develop nínú uterus obìnrin. And that lady is most sometimes sexually active. Even sometimes when it comes to fibroid it's not about sexually active. Okay. Virgin can still develop. Because due to what you said wípé ọmọ tó bá tètè bẹ̀rẹ̀ nǹkan oṣù mo wá kò sí nínú ìbéèrè tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀ but gẹ́gẹ́ bá ṣe ń sọ yìí ṣé ọmọ tí òbí ẹ̀ bá rí wípé ó tètè bẹ̀rẹ̀ nǹkan oṣù bóyá láti bí ọmọ ọdún 9 as a matter of fact èmi lè sọ yẹn mo ní ọmọ ẹ̀gbọ́n mi kan ọmọ ọdún 9 ló bẹ̀rẹ̀ nǹkan oṣù so nígbà tí ó máa pé 22 ó ti ṣe marriage ó ti graduate o. Ó ti ṣetán lásù ó ti serve ó ti ṣe next ni pé ó marry ní age 22 nísìnyí mo fẹ́ lè sọ pé maybe she's about 38 and she's done with childbearing. That's the best. ó ti bí mo wá bí ni mi wá kó ti bí mẹ́ta and she says she's okay and she has a family and everything so that should be a good example. That's a good example. That's the best. Nǹkan méjì ni tó bá tètè bẹ̀rẹ̀ nǹkan oṣù since we have been discussing these topics about women. Yes. The early onset of menstrual cycle ó lè jẹ́ kí ọmọbìnrin kó develop fibroid then ó máa jẹ́ kó tètè wọ menopause àbí ṣé mo gbà èmi náà ti ń ṣe máa tó ṣe freedom in medicals now obìnrin tó bá wá ní oyún ìjù tó ní fibroid báwo ni ó ṣe máa mọ̀ yìí pé òun ni àwọn symptoms àpẹẹrẹ wo ló máa ṣẹlẹ̀ sí i. Tí obìnrin bá ní oyún ìjù. Ìdí tí mo ṣe béèrè ṣé mọ̀ àwọn ẹlòmíì we have seen a lot. Nǹkan tó jẹ́ ká máa gbé irú àwọn nǹkan báwọn ìwá sí orí afẹ́fẹ́ táwọn èèyàn tán ní àǹfààní láti mọ̀ láti lè máa sọ fáwọn ẹlòmíì láti educate ara wa. Ẹlòmíà ní wọ́n ń ṣe òun ni ẹlòmíà ní wọ́n gbé igbá sínú òun ni ẹlòmíà ní òkúta náà gbé síbẹ̀ ṣe understand wọ́n máa wá lọ from one place to the other. In the course of doing that wọ́n máa damage àwọn internal organs lórí nǹkan ingest ìyẹn ni ó ṣe di dandan ká máa gbé àwọn nǹkan wọ̀nyí wá sórí afẹ́fẹ́ ká dẹ̀ máa ṣe àlàyé ẹ̀ kí ni àpẹẹrẹ tí ẹni tó bá ní oyún ìju ìyẹn fibroid
kí àpẹẹrẹ wo ló máa rí, what are the symptoms? Cherry oyún ìju is a common thing when you between 40% to 80%. Almost every woman has tendency to develop fibroid. All women. All women. All females. Because there is a presence of those hormones, estrogen, progesterone. Those are things that regulate the hormones and the fibroid. Ní pé àwọn signs wọn máa rí. Most cases wọn kò sí signs so in early stages of fibroid because obìnrin ẹ̀gbọ́n wọn lè máa mọ̀. Kì í ṣe pé bóyá inú máa rún. Inú máa rún àbẹ́ anything. Most women àwọn èyí tó common tó yẹ pé gbà míì wà it depends on stage ni heavy bleeding, that is menstrual bleeding, so and heavy flow and long time flow. tó yẹ kó ṣe ijọ́ mẹ́rin ló ṣe tẹ́lẹ̀ tó wá lè develop sí ijọ́ mẹ́jọ ó lè develop ijọ́ mẹ́wàá. a máa ṣe nǹkan oṣù fún ijọ́ mẹ́jọ ijọ́ mẹ́wàá á dẹ̀ máa heavy. ìmí máa heavy ìmí tún lè máa heavy it depends on individual. ìmí lè máa sports ìmí máa heavy ìmí dẹ̀ máa wà clotted bí pété bóyá àdàbí oyún bàjẹ́ lára rẹ̀ tá máa jábọ́ ìmí dẹ̀ ní akọ̀ máa sports. ìyẹn blood clots and prolong the menstrual flow. Ìmí dẹ̀ ní ẹ̀yìn náà máa ró because of the pressure of that fibroid on that pelvic floor. A máa ró èmi menstrual pain because torí pé fibroid yẹn òun náà attached with the hormones á di pé obìnrin yẹn fi agbára ṣe menses. Those are our signs. Èmi dẹ̀ nínú wọn náà wọ́n máa tún ní what we call painful sexual intercourse. Painful sexual intercourse, okay. And tí ọkàn bá súnmọ́ wọn. wọ́n bá ń bá wọn ṣe nǹkan pọ̀ ó máa dùn wọ́n. And wọ́n máa ń dẹ̀ ní what we call frequent urination. Wọ́n máa tọ̀ bí olóyún wọ́n máa tọ̀ lẹ́ẹ̀mí. ṣé ká pè ní incontinence? Not really, it's close to my young man feel the urge of. Okay. Because of the pressure of that fibroid on the bladder. Okay, urge to wee all the time. Urge to wee all the time. Those are waist pain, back pain, lower pain, menstrual pain, heavy flow. But one of the major things is anemic because when there is this heavy flow, ìyẹn tí mo fẹ́ bèrè ní wọ́n máa ní short of blood and it can ó dẹ̀ máa rẹ̀ wọ́n. wọ́n máa look wọ́n máa rí pé ẹ̀jẹ̀ ò tó lára wọn tó wá ṣe message by àdàgbé ọgbọ ẹ̀jẹ̀ ara wọn ló jáde wọ́n ní láti replace it against next month. Immediately every 2 weeks we have this irregular menstrual flow pé kí nǹkan oṣù máa ṣe ṣégeṣége ó lè wá báyìí o fójú 4 days o kó dákẹ́ fún ọ̀sẹ̀ kan kó tún padà o from there nǹkan báyẹn àdàgbé pé ìgbà míì kí nǹkan oṣù máa dúdú kí àdàgbò dúdú gan dọ̀tí àbí dọ̀tí wọn àbí kan máa já bẹ̀bí àbí nǹkan bí ẹran wà nínú nǹkan oṣù. ẹ jọ̀ọ́ general understanding kan wà wípé àwọn tó bá ní oyún ìju wọn ìgbà míì ikùn wọn á yọ síwájú báyìí bẹ́ẹ̀ tó lóyún tó bá tún yá o á tún lọ sílẹ̀ ṣé bẹ́ẹ̀ náà ni. fún some cases because of the hormonal changes even normally tóbìnrin mi bá fẹ́ ṣe menstrual flow yes. á di pé wọ́n máa ní bloated tummy ìtọ́jú pé even ọyàn wọn máa kún wọ́n máa ní pé ọyàn ṣomi á kún inú wọn náà máa rí bẹ́ẹ̀. èmi rò pé ovulation ló máa ń fà yẹn ni. yes, the cause of ovulation is the hormones, the presence of hormones don't cause ovulation, and the presence of the excess hormone of estrogen and low of progesterone ló lead sí fibroid, meaning that the excess dem ti wá pọ̀ jù náà ó ní ẹ máa fi máa dàbí kó ń lóyún ikùn wọn máa wà bloated during the that is most women have bloated tummy during menstrual flow tí bẹ́ẹ̀ ṣe bá ti lè stop by bloated tummy ẹ máa ṣe kí ni a máa lọ́lẹ̀ padà meaning that on that aspect of excess hormones but tí oyún ìjù bá ti di kó ti di from 6 centimetre bí ká bá sọ pé 4 inches upward that means ó ti tóbi débi pé you can doctor 4 inches wọ́n máa ń kà ní inches. I thought it is round. Round guy is look at that what is on the screen. Yes. Okay. Subcellulose ni tó tóbi jù yẹn. Okay. It's outside the womb. Outside. ló ti yòó yẹn ìtó tóbi yẹn. ìtó tóbi yẹn. Okay. meaning that irú yẹn ó wà pàpẹ́ bù tẹ́lẹ̀ yẹn bá lie down. tó bá lie down dáadáa tó bá fọwọ́ tẹ ikùn ẹ̀ wọ́n máa feel ilé. èyí tó wà ń ta yẹn tó tóbi yẹn. ilé ọmọ ló wà. dáàbì tí a máa fọwọ́ tẹ̀ ó máa ní separated from anything from. èyí tó wà lókè yẹn ńkọ́. èyí tó wà lókè yẹn is still the same thing it's outside the womb. outside àwọn tó wá kékèké mẹ́ta yẹn ńkọ́. àwọn tó wà nínú tó dàgbòrò wà kékeré tó wà attach yẹn ní pediculated. ok tó dàbí pé hàn. ok intramural ni àwọn intramural guys in between. so gbogbo oríṣi mẹ́rẹ̀ẹ̀rin ló wà nínú fọ́tò táwọn yìí. fọ́tò táwọn yìí. bẹ́ẹ̀ ni ipe tó bá ṣe wá wà yẹn èyí tó wà ní àwọn tó wà ń ta yẹn pété obìnrin bá lie down á di pé ó wá depend size of that fibroid á dàbí oyún 4 months oyún 3 months tí o bá wà well controlled about the diet or treatment á di pé ó lè tóbi as big as watermelon. Wow. Yes, that's ọmọ dàbí olóyún oṣù mẹ́sàn-án.
oṣù mẹ́jọ all those things if it okay nísìnyí ṣé irú èyí tẹ ní submucosal yìí yeah. tó wà níta yẹn. Yeah, submucosal is èyí tó wà nínú ilé okay subserous ni ó wà níta bẹ́ẹ̀. now subserous yẹn ṣé tí wọ́n bá fọwọ́ tẹ ikùn wọn tó bá ní fibroid, yes. Is it going to be very hard It's or very the hard. tummy is going to be soft? No, it's will very be hard. Ẹ máa rí bí gbogbo èèyàn feel a ball nínú. Ẹ̀yẹ̀ bá lie down, because sometimes by the stage bí ó ti ń wọ bí 7 centimeter upward. Okay. Ẹni yẹn tó bá rí ẹ máa rí pé obìnrin tó lóyún 3 months. Wow. Ẹ máa rí tó bá lie down. Because most fibroids when you get to start they are aware. And So it's something you nísìnyí obìnrin gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé tẹ́ ẹ jẹ́ obìnrin gbogbo wa la ní ọmọ gbogbo wa ni Ọlọ́run ṣàánú ẹ̀ tó jẹ́ pé à ń ṣe nǹkan oṣù ẹni tí ó bá ṣì wà ní stage kó máa ṣe nǹkan oṣù ó máa ṣe àwọn àpẹẹrẹ wọ̀nyí kí n tó ṣe submission ẹ̀ yẹn ṣé ẹni tó bá wá ní àwọn nǹkan gbogbo nǹkan tẹ́ ka yìí kì í ṣe pé bóyá inú máa rún excessively. It's not common pé inú rúnrún. It's just pé kò mú inú rírun dání. Rárá just àtọ. heavy flow abẹ́ni wá ti tẹ́kọ̀ ti ní history of menstrual pain tẹ́lẹ̀. Okay. Due to maybe lack of some hormones or imbalance hormones. Okay. Ó lè fà àfi tó bá yẹ pé there is an infection. Okay. Attached to it maybe PID, that is pelvic inflammatory disease. Inú tẹ́ pé infection ọ̀tún wà nínú with the fibroid that mean pé ara máa ní painful. Okay, so that means. You know lot more when I say that painful sexual intercourse. Ní pé a rí pé ìsàlẹ̀ inú máa kán àbí tọ́wọ́ ọkùnrin bá súnmọ́ a máa dùn ọkọ máa rí bí a discharge all those things. So in essence ẹni tí ó bá ń rí àwọn nǹkan wọ̀nyí bóyá nǹkan oṣù ẹ̀ ó ń ṣe ségesège tàbí ẹni tó ń ṣe nǹkan oṣù oníjọ́ mẹ́rin tó wá dípò ń dijọ́ mẹ́jọ tàbí ẹni tó jẹ́ pé ijọ́ 5 straight ló fi ń ṣe nǹkan oṣù tó wá dípò àṣejọ́ méjì á dúró á tún ṣejọ́ àsìmí ijọ́ mẹ́ta á tún ṣe díẹ̀ gbogbo àwọn wọ̀nyẹn ẹni tó yẹ pé tọkùnrin bá fẹ́ bá ní àjọṣepọ̀ náà ó máa dùn ún dẹ̀nẹ́ tó bá ń lọ tó ń bọ̀ ní tọ́ílẹ̀tì títọ̀ kékeré ṣẹ́rẹ́ṣẹ́rẹ́ tó máa lọ máa tọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí wọ́n gbọ́dọ̀ take note pé bóyá ẹni tọ̀hún ti ní traces of fibroid. oyún ìju. ẹ ṣeun now wọ́n ṣe wá ń sọ pé oyún ìju yìí ṣé mo pé kíní tó à ń pè ní oyún ìju yìí àwọn èèyàn ti sọ̀rọ̀ ẹ̀ jìnnà pé ọlọ́nà gbèsè níkùn iṣu ló ń hù níkùn kìnnì kan. Is there any advocacy to create awareness about this fibroid? Well, I mean by the medically now. No, fibroid is one of the common things that is common in childbearing women. Okay. And they are aware, even they discuss with it with maybe churches, mosques, and neighbors. Is a known thing, especially for people that looking for the fruit of the womb. Okay. Where people when they get of infertility cases. Infertility cases. Fibroid is a known thing. It's one of the things that every woman knows they have to pass through. That's why the importance of what we are doing today is that early marriage, early childbearing is the best, is the key to prevent such things from happening. Ẹ ṣé now ibi tẹ́ lọ yẹn having fibroid téèyàn bá ní oyún ìju ó lè dènà kó má rọ́mọ bí àbí kó dènà kó má ròyún ní. Yes, ó ń dènà like say 10% but kò disturb pé kí ọmọ lòun ni ó depend location ti fibroid yẹn bá wà. nínú onítọ̀ ṣẹ́gun ọ̀sán àtọ́kọ́ ní locations èyí tó wà ń ta èyí tó wà nínú but most cases èyí tó wà nínú ilé ọmọ ó máa ń delay because if most cases ó máa ń cause what we call miscarriage. So èyí tó bá wà níta yẹn oyún lè wà nínú uterus kí èyí tó wà níta yẹn náà dẹ̀ wà ń bẹ̀. with the experience èyí tó bá wà níta tí ènìyàn bá ti lóyún tí weight ò bá ti pọ̀ tó press lórí womb yẹn àti oyún yẹn bá ti lè dàgbà tó tóbi ju fibroid yẹn lọ ó ti escape fibroid yẹn ni but in the case where ìbátọ́jọ́ wà nínú ara wọn ìgbà míì wà ó possible kí oyún yẹn strong kó ní that tendency of beating the weight of that fibre but if not ó lè lead to miscarriage if not most cases ó ń disturb láti lóyún because èyí tó máa ń wà nínú yẹn ó máa ń increase the chances of infection. Ẹ ṣé doctor láti develop infection. Ẹ̀yin èèyàn wálé kí làkòrí ọ̀rọ̀ tá a yín ọ̀nà lónìí báyìí fibroids in women oyún ìju according to doctor oyún ìju lára àwa obìnrin wọ́n dẹ̀ ti sọ wọ́n jẹ́ kó yé wa ní orí ọ̀rọ̀ tá a sọ yìí pé
ọmọ obìnrin tó bá ti lè tètè bẹ̀rẹ̀ nǹkan oṣù dókítà ní tó bá ti lè tètè bẹ̀rẹ̀ nǹkan oṣù kọ́lọ́n jẹ́ kí gbogbo nǹkan ẹ̀yà kan jẹ́ kó tètè bẹ̀rẹ̀ sí bímọ kó lọ ilé ọkọ because nǹkan méjì ni ọmọ tó bá ti bẹ̀rẹ̀ nǹkan oṣù ó ní tendency láti develop fibroid then ó máa tètè wọ menopause early menopause like 35 36 40 45 lọ bẹ́ẹ̀ á wọ menopause a máa ń mú àwọn nǹkan wọ̀nyí wá a sọ yìí pé ìlera lọ́rùn lórí ètò Wazobia Plus nítorí ká lè máa kọ́ra wa lọ́gbọ́n ká lè máa dára wa lẹ́kọ̀ọ́ ká túnbọ̀ lè ní ìmọ̀ kún ìmọ̀ wa nínú gbogbo ohun tó jẹ mọ́ ìlera ara wa bá ṣe ń gbé ìgbésí ayé wa. Oyún ìju kì í ṣe pé wọ́n fi ń ṣèyàn, oyún ìju kì í ṣe pé òkúta ló ń wù nú èèyàn. Dókítà ti sọ non-cancerous growth ni, ó lè wà nínú ilé ọmọ, ó lè wà níta, ó lè sokọ́ sókè, ó lè wà lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀, ó lè wà láàrin. Wọ́n dẹ̀ tún sọ wọ́n jẹ́ kó yé wa wípé àwọn míì wà tó bá jẹ́ ìta ilé ọmọ ló wà kò ní kóbìnrin yẹn kó má ròyún ní. Lóòótọ́ tó bá tóbi jù ó lè dènà àti kí ọmọ yẹn lè grow àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ̀yin èèyàn wa ń lé ṣé gbogbo wa la farabalẹ̀ tí à ń gbọ́ especially àwa obìnrin bí kì í bá ṣe ń torí fún ara wa fún àǹfààní àwọn ọmọ obìnrin wa tá a ní tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bàlágà àbáwọn ọmọbìnrin tá a ní tó ti yẹ kán lọ ilé ọkọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kájọ máa gbé yẹ̀wò kájọ máa yànnàná kí gbogbo wa jọ kẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Lórí ètò Wazobia Plus ìlera gbogbo wa àtàwátà làpàlẹ́ àgọ́dà tẹ̀yìn tẹ̀ ń wálé ó jẹ́ wá lógún gan ni o. Ẹ jẹ́ ká dókè lọ́hùn fún ìṣẹ́jú kan kábọ̀ tá a bá padà dé a máa na nọ́mbà sáfẹ́fẹ́ nígbà tí dókítà a máa ṣàlàyé kí ni wọ́n ṣe ń ṣètọ́jú fibroid ìyẹn oyún ìju. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìbéèrè tá a bá padà dé ta na nọ́mbà sáfẹ́fẹ́ tí ẹ bá ti pè tó bá wọlé ẹ kúrò níbi tí tẹlifíṣọ̀n sẹ̀ẹ̀tì yín wà àbí kẹ́yìn lọ sílẹ̀. Ìpè tó bá wọlé tá a bá ti gbọ́ tó ń dún a máa gé ìpè yẹn ni. Ẹ jẹ́ ká dókè lọ́hùn fún ìṣẹ́jú kan kábọ̀ tá a bá padà dé ètò a máa tẹ̀síwájú ẹ máa bá wa ká lọ. Hausa àti Igbo ti Yorùbá o, Wazobia ni ẹ máa wò. Hausa àti Igbo ti Yorùbá o, Wazobia ni ẹ máa wò. Ẹ káàbọ̀ padà sórí ètò wa kú sí tẹ̀síwájú kí lẹ́ẹ̀kórí ọ̀rọ̀ tá a yànnàná fibroid in women ìyẹn oyún ìju. Dókítà a ti sọ kí ló ń jẹ́ oyún ìju oríṣi mélòó ló wà ẹ ti sọ báwo ni èèyàn ṣe mọ̀ pé òun kí náà àwọn àpẹẹrẹ tó máa rí kí ló ń fà á ẹ ti sọ. Ní tí mo wá fẹ́ bèèrè ni wípé ẹ jẹ́ bá wa na nọ́mbà sáfẹ́fẹ́ fún àǹfààní àwọn tí wọ́n bá ní ìbéèrè tán fẹ́ bi dókítà lórí àkórí ọ̀rọ̀ tí à ń sọ lórí ètò lónìí. Kí wá ni báwo ni wọ́n ṣe ń ṣe ìtọ́jú oyún ìju? How do you manage it? I mean for someone that's discovered wípé òun ní fibroid and is confirmed, how do you manage it? Number one, is there a permanent treatment or cure? So yes. Yes. So that's a two-in-one question. Yes. Fibroid. Can we have the number on here, please? Fibroid has the types and the location and size. It depends on size Okay. of the fibroid, and it depends on the age of that woman, and it depends on the medical history of that woman also. In a case whereby obìnrin yẹn ó ṣì ń wojú Ọlọ́run tàbí ní pé fibroid yẹn ó kéré, it's possible. Wọ́n bá ti detect Detect pé ó ní ọ̀wọ̀ tó ṣì kéré. Ultrasound scan. Okay. Scan ló máa jẹ́ ká mọ̀ shape and location. Okay, That's scan. the hair. You cannot really detect with doctor, but the normal thing you need to do is you have to do a pelvic scan. Pelvic scan. Okay. Ultrasound scan, just to show the location of the fibroid and the size of the fibroid. The size and the location are determine the treatment, but medically it's surgery. Okay. That is mammectomy to removal of the fibroid.
ni pé wọ́n máa ń yọ fibroid yẹn kúrò. Is that a Yes. major surgery, a major thing Yeah, that will yes. require cutting open? Cutting, yes, open the womb and take out the fibroid where it is. But sometimes it depends on the sizes and the age of that woman. Is Can we have the numbers? It's The manageable, numbers. it's manageable The that- phone number on here. it's manageable that can be controlled for that woman to conceive. For that woman to conceive, you understand? And also, if the size is big, you can now plan the woman for surgery for the removal of the fibroid and their lifestyle, medications, because sometimes too, abuse of certain drugs, maybe steroid drugs, hormonal drugs, is one of the causes of fibroid also. Abuse of steroid drugs. drugs, What kind drugs. of, in this instance, what kind of steroid drugs are we looking at? There are some contraceptive drugs like preventing of Okay, the contraceptive drugs. That's Okay, to prevent you conception, from getting pregnant. Okay. Or maybe after sex, there are things you need to do. Those things has effect on the hormones, and immediately there's effect on the hormones. It changes Hello? the hormonal. Hello. Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ìtẹ̀ tí ń pè wá sà. This is Mr. Taiwo. Miss- Láti Ìyànà Ajá. Okay, Mr. Taiwo láti Yànàpájà. À ń gbọ́ yín sà. Ẹ jọ, mo fẹ́ bèrè pé wọ́n máa èjì fún obìnrin ọmọ eke láti bẹ̀rẹ̀ ìpilẹ̀ṣẹ̀. Normal age. Ó dáa. Èmi gan lè dáhùn yẹn. Ní ayé ìgbà kan rí, éèjì tí ọmọbìnrin bẹ̀rẹ̀ nǹkan oṣù bíi láti age 16 ọmọ ọdún mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, méjìdínlógún ni. Àmọ́ láyé òde òní, a rí àwọn ọmọ tó jẹ́ pé ní ọmọ ọdún mẹ́sàn-án wọ́n ti ń bẹ̀rẹ̀ nǹkan oṣù. Ọmọ ọdún mẹ́wàá, ọmọ ọdún mọ́kànlá, ọmọ ọdún méjìlá. So èèyàn ò lè pẹ́ẹ̀gì éèjì kankan right now. Bẹ́ẹ̀. Ọmọ yẹn lè tètè bẹ̀rẹ̀ nǹkan oṣù. Bóyá lọ́mọ ọdún azelias ọmọ ọdún mẹ́sàn-án. Bẹ́ẹ̀ lọ sókè. Mr. Taiwo, ìyẹn ti lè dáhùn ìbéèrè yín. Dókítà mo gbọ́. Ni pé surgery medically there is the solution to fibroid and Iṣẹ́ abẹ. iṣẹ́ abẹ. Okay. Ni solution Ní medically. the permanent solution. To fibroid because with experience pé àgbo kan kinní kan ọmọ insert it's possible to have. Ẹ ṣe mọ̀ pé àwọn kan máa ń sọ pé tán bá rẹ kinní kan sínú àwọn ọtí líle tẹ́yìn ni ẹ bá ti mú ó máa yọ ṣé ìyẹn máa ń ṣiṣẹ́ ni. ṣe rí the only thing what that does is ìyẹn ó lè reduce the nǹkan tó cause fibroid lára from there kò ra ní little effects on that fibroid. Is it not better to address it medically? No, medically is the best. That's why even pẹ̀lú yẹn náà kò ṣiṣẹ́. Because torí èèyàn ò gbọ́dọ̀ encourage tí ò ní ṣiṣẹ́. no kò ṣiṣẹ́ because Good. ó ṣẹlẹ̀ gan ni pé the obìnrin tó wà ní childbearing age ó sì máa Hello? have excess of hormones tó bá ti wà lára ẹ̀ á máa increase. Hello? Hello, Ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀. Ìyá orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ mi ni Sùlíyá Fáṣínà láti Láti Àdágì. Badagry, à ń gbọ́ yín. Ṣé ní ìbéèrè fún dókítà ni? Bẹ́ẹ̀ni, À ń gbọ́ yín, Madam Suliya láti Badagry. obìnrin tó bá rí nǹkan oṣù láti bí 5 months ago. À ń gbọ́ yín. Oṣù náà, òun obìnrin tó máa rẹ kọ bẹ́ẹ̀ni, sí. Kí lẹ sọ? obìnrin tó bá rí nǹkan oṣù láti bí oṣù márùn-ún. Bí oṣù márùn-ún. ọ̀dọ́ fẹ́ bèrè náà nìyẹn. Pé kí ló ṣe é àbí? kí ni èjì yín. Ọmọ ọdún mélòó ni yín? 21, Mi gbọ́. 21, 21. bẹ́ẹ̀. Ó dáa. Ẹ gbọ́ dókítà. Wọ́n ní ọmọ ọdún mọ́kànlélógún ni wọ́n 21. Pé tí ò dẹ̀ rí nǹkan oṣù láti bí oṣù márùn-ún. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ sí? ó lè jẹ́ short of blood but call us hospital call us check it's possible short of blood it may be stress it may be effect of drugs Okay. or bóyá wọ́n dẹ̀ lo any preventive drugs. Madam Suliya láti Badagry, wọ́n ní wípé ẹ lọ sọ́dọ̀ àwọn dókítà oníṣègùn òyìnbó ni o, wọ́n á ṣe àyẹ̀wò yín, wọ́n á lè sọ nǹkan tó fà á àbí kí ló ń ṣẹlẹ̀ láàgọ́ ara yẹn gangan, wọ́n á dẹ̀ lè sọ ìgbésẹ̀ tẹ́ ẹ máa gbé. Ẹ má ṣe self medication o. Ẹ ṣeun. Now you were talking about the permanent solution to this Yes. matter is surgery. Surgery. Now tó bá jẹ́ permanent solution is surgery,
I think I've been hearing about one surgery in recent times, only IFU or IFU or something. Yes. Non-surgical, cannot be. Non-surgical, that's in vitro, that's through the vagina to make the fibroid. But in a case whereby the lady is still young, Okay. that is maybe 20, under 30, and they are still trying to conceive. The petty fibroid you about to join your color, so the doctor will manage that woman to take it. With fibroid, you can have the numbers of your child. Hello. You have 3, 4 children. Hello. With fibroid. Hello, sir. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sọ orúkọ yín àti tẹ̀sí ń pè wá. Bímpé ló ń sọ̀rọ̀ láti Badagry. Bímpé Láti Badagry. láti Badagry. Okay. Ṣùgbọ́n lóyún ni. Kí lẹ sọ? Hello. Ó dàbí pé ìpè yẹn ti lọ. Okay. Mo ń gbọ́ yín. We pay that stage of that with fibroid. Tí fibroid bá ti lè mú dé ìjọ mò ń bèrè yẹn kó máa lose ẹ̀jẹ̀, mò ń bleed. Tí o bá ti ní heavy flow tó fi ń lose too much blood. Outside the womb, everything. Yeah. The woman can still have her baby. That is if, like you said earlier, if the fibroid is growing outside of the womb. Outside of the womb. But Of the uterus, not all right? outside of the womb doesn't have effect. Some have effects. Because You know if it that is one- big, yes, to you know compress the womb. Yes, and another thing, you don't know what somehow, okay, you don't want in between the wall, intramural, in between the wall, ó máa ń constrict the womb. So don't obìnrin bá lóyún bá ṣe wọ 3, 4, 5 months. Womb yẹn ní láti máa expand. But tó wá wà nínú the wall of the womb, ó máa constrict that expansion of that Oh, okay. uterus, meaning that ó possible kó máa cause miscarriage or not allowing the baby to Grow grow normally. normally. Hello? Hello? Gbọ́ yín dáadáa ẹ jọ̀ọ́. Ẹ káàárọ̀ o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ mi ni Yẹ́misí láti Màgódò. Yẹ́misí láti Màgódò. Ṣé ẹ ní ìbéèrè fún dókítà ni? Bẹ́ẹ̀ ni mà. Ok, à ń gbọ́ yín. Ó tí mo fẹ́ bèèrè ni pé ṣé mo bẹ̀rẹ̀ láti máa rí nǹkan oṣù láti 12 years old. Okay. Láti ọmọ ọdún méjìlá. Ok, So tí n bá ti rí máa rí pé kọ̀ọ̀kan yọ ń bẹ̀ bíi ẹran. ok, Ó dẹ̀ máa ń dúdú. So mo fẹ́ bèèrè pé kí ló lè máa fà á? ok. Ó dáa, wọ́n á dá yín lóhùn. Pé àwọn bẹ̀rẹ̀ messages wọn ní Ní ọmọ ọdún méjìlá pé tó bá dẹ̀ ń wá àwọn máa ń rí nǹkan clot níbẹ̀ tó dàbí ẹran ó dẹ̀ máa ń dúdú. wọ́n máa ní láti lọ ṣe àyẹ̀wò wọ́n lọ ṣàyẹ̀wò wọ́n lè mọ nǹkan inú wúńbù wọ́n ṣe pelvic scan yẹn Okay, wọ́n lè mọ wọ́n lè ṣe bí hormonal provide test láti mọ nǹkan tó ń cause bí nǹkan wà níbẹ̀ tó ń wá pẹ̀lú menses ni o bí fibroid ni o bí other things ni o wọ́n lè má lè gba treatment fún un. Wọ́n ní ẹ̀ ń láti lọ sí àǹtí Yẹ́misí láti Màgódò ẹ máa lọ sọ́dọ̀ àwọn doctors the medical doctors wọ́n máa ṣe test wọ́n máa ṣe scan àti test fún yín wọ́n á lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú àgọ́ ara yín wọ́n á lè mọ nǹkan tó fà á tó fi ń wá bíi clot yẹn tó dẹ̀ ń dúdú kì í ṣe pé wọ́n ní kẹ́ gba ilé oníyẹ̀míwò lọ ẹ lọ sọ́dọ̀ àwọn doctors you have the health centers everywhere you can go there and ask to see a doctor wọ́n máa rí yín tẹ́ bá ti rí doctor ẹ ṣàlàyé ara yín fún wọn wọ́n á tọ́ yín sọ́nà àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé àyẹ̀wò tó yẹ kẹ́ ṣe. bẹ́ẹ̀ Now à ń sọ̀rọ̀ how do you manage it? Yes, are we talking about, if we're saying manage are we also talking about treating it too? Yes. Okay. Manage it is management is firstly is under to get married at the early stage to avoid sugary things, fatty food. Kéèyàn má máa jẹ nǹkan tó bá dùn jù. Yes, red meat. Then kéèyàn má máa jẹ nǹkan tó máa jẹ́ kó ní ọ̀rá lára tó máa build ọ̀rá sára èèyàn. Processed food, fatty food. Are those part of the preventions or part of the treatment? It's part of the treatment also. Okay, títọ́jú oyún ìju. Yes. Okay. So gbogbo yẹn bá pọ̀, ó máa increase the estrogen lára. Estrogen bá dẹ̀ ti lè wà lára, the more high estrogen kò sí kán operate the fibroid the next 1 year 2 years it will grow back. Oh. It's like a tree. Okay. Don't wet. Ẹ jọ̀ọ́ ní sùúrù fún mi, doctor. People have history that they need fibroid. Wọ́n ṣe surgery like 2-3 times. Ẹ jọ̀ọ́, that means even someone Yes. that has gone for the fibroid surgery Yes. has to
adopt a lifestyle of keeping away from sugary things, Very, not to develop fatty foods, lifestyle, all those things, processed food. Hello? Encourage the system. ẹ káàárọ̀ mà orúkọ yín àti tẹ̀sí ń pè wá. orúkọ mi ni Táíwò láti Ìkòròdú. ok à ń gbọ́ yín Miss Taiwo. Tọ́jú mo fẹ́ bèrè ní pé ẹni tí ó bí 48 years ok nǹkan oṣù ẹ̀ láti bí ọdún kan àbọ̀dún méjì nìkan. Ṣé ó ti wọ menopause ni àbí ó máa lọ àbí kí ni kí n ṣe? ẹni sùúrù ẹni ẹ ti pé 48 years Yes, ẹ wá ṣe nǹkan oṣù mọ́ láti bí ìgbà wo. hello. Hello, ọmọ bẹ́ẹ̀ ni mà. ok No, ṣùkọ́ fún mi. láti fi bí ọdún kan sí méjì wọ́n ní pé ṣáwọn ti ọ̀dà ok That's what we call premenopause. Ẹlòmíì, perimenopause yeah, pre yes. ok Ní pé ẹlòmíì máa wá báyìí, ó lè jẹ́ interval of 6 months. Okay. A kọ́ bẹ̀rẹ̀ ní 3 months interval, 6 months interval, yearly interval. Wọ́n possible kọ́ ṣe remesses well anytime. Bó tún lọ báyìí fún wọn yọ̀bọ̀ bọ̀ ara wọn ti ń prepare fún wọn. but what she is asking is what should she do. No, if she wants her message to come back, there are supplements that she can take. But she still has to go and see the doctor. Yes. Okay. Madam tó pè wá láti Ìkòròdú wọn ẹ máa lọ ẹ̀yin náà máa lọ sí ọ̀dọ̀ àwọn doctor ẹ máa lọ sọ fún wọn pé nǹkan báyìí o ṣé mọ̀ pé health center pọ̀ káàkiri ẹ lọ síbẹ̀ kódà kó jẹ́ àwọn obìnrin lẹ rí wọ́n ní àwọn tó specialize lórí àwọn nǹkan wọ̀nyí wọ́n á dẹ̀ tẹ́ bá ti ṣàlàyé ara yín fún wọn ìgbésẹ̀ tẹ́ máa gbé tó bá jáyẹ̀wò ní tó bá jẹ́ pé oògùn supplement náà máa kọ fún yín wọ́n á kọ the right one fún yín tẹ́ bá ti rà á ó máa correct anomaly tẹ́ bá lẹ̀ ní. Is that right? Yes. Okay, so now we're talking about the Management of fibroid. Yeah. And you said even after the major surgery that they have taken it out, Yes. the person has to adopt a kind of lifestyle that yes. would not, I would ensure people grow further. Be growing because Okay. so far the person is still under the age of childbearing years. Okay, tó jẹ́ pé tó ṣì lè bímọ. Begin to develop the fibroid because of the secretion of estrogen hormones in the bloodstream. Now, ẹni tí ó jẹ́ pé nígbà tí wọ́n discover kékeré ni, tẹni ó ṣe é manage láti control ẹ̀ pé kó lóyún, irú lifestyle wo nìyẹn máa adopt? The best thing is pé kẹ́ni ẹ make sure pé he take it as soon as possible. Within 9 months of the process of pregnancy, breastfeeding, all those things helps you to, because when a woman taking, the estrogen level takes another process in the body. Other hormones comes in to create breast milk, to create delivery. What about those that uses fertility drugs? Are they prone to having fibroid? Though the time factor is short, but it just came to me and I said, let me ask. Even it's a very, very good sensitive question. Okay. Is that most people that in fertility cases engage in those drugs, even at the end of the day, develop multiple fibroids. Multiple fibroids. Yes, because the drugs, the hormonal drugs or steroid drugs that are taken to work on their ovulation at the same time can result to what we call ovarian cyst or multiple fibroids. Because there will not be accumulation of those hormones in the body, and the system is not working on it, or the woman is not conceiving. Because sometimes the problem may be from the husband and placing the woman on different hormonal drugs, causing damage to that woman, the womb, everything, not knowing that he's the partner, he needs treatment, he needs a follow-up checkup, so and the woman engage herself, taking series of supplements. I hope doctors nowadays, especially doctors in charge of obs and gynae, yes. they do tests for both the husband Yes. and they ensure both of them are present. It's a team management. Okay. When it comes to fertility, you can't come alone. Ẹ jẹ́ ká gba one more call. Hello? Hello. Yeah, ẹ káàárọ̀. Hello? Ìyá mi tí ló sọ̀rọ̀. Hello? Okay, so àti ẹ̀wúlẹ̀ gbà pé kankan mọ́ báyìí. No. Okay, doctor. So in essence, inú mi dùn pé a mú tọ́pìkì wá léni. Àlàyé tẹ̀dẹ̀ ṣe, mo lérò pé gbogbo àwọn tó wò wá léni pátápátá ni wọ́n farabalẹ̀ tí wọ́n gbọ́. Èyí tó wá ṣe pàtàkì jù tí mo fẹ́ kó jẹ́ take away tí mo fẹ́ kó ní kálukú mú dání ni pé kò ń ṣe pé wọ́n ń fi ìju ṣe èèyàn, oyún ìju kò ń ṣe pé wọ́n fi ń ṣe èèyàn, wọ́n ò gbé òkúta sínú èèyàn. Medical condition ni tó ṣe é wò tí èèyàn bá gbéra ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn dókítà oníṣègùn òyìnbó lásìkò
wọ́n á lè bá manage ẹ̀, wọ́n á lè sọ̀rọ̀ oògùn tó máa lò, wọ́n á lè sọ bóyá ó máa ṣe major surgery ni, wọ́n á lè sọ fún yín pé ohun tó máa jẹ rèé, ohun tó lè máa lò rèé, irú oògùn tó yẹ kó máa lò wọ́n á sọ. Doctor ni most especially ẹni tó bá jẹ́ pé ó wà ní èjì kàṣì máa bímọ, childbearing age, yes. is very important Very to manage yes, them well, yes. right? Yes. Adúpẹ́ púpọ̀ Dr. Abiola Akanni, adúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á pọ́n yín lé, that you come on the program every Monday, you leave your hospital and you are here willing to do advocacy, yes. tó jẹ mọ́ ìlera, which is our health, yes. which is very important. Torí pé èèyàn tó wà tó bá ní gbogbo owó ilé ayé tí ò bá lálàáfíà, báwo ló ìfẹ́ enjoy owó tó ní, so ìlera òun lọ́rọ̀. Ọlọ́run a máa lékun yín ní ìmọ̀, ojú òde ní kún yín, ẹ ṣé àdúpẹ́, a máa rí yín bá, Ọlọ́run ò ní gbé ìdíwọ́ ìdènà tó ju ẹ̀mí wa lọ bá wa, torí tó bá di Monday tó ń bọ̀ mo mọ̀ pé àtúnjọ máa pé lórí ètò ni. Ẹ ṣeun àdúpẹ́ púpọ̀. Ẹ̀yin èèyàn wa ń lé lórí ètò Wazobia Plus, ẹ ti mọ̀ pé lọ́jọ́ Monday báyìí ìlera òun lọ́rọ̀ òun ló jẹ wá lógún. Àkórí ọ̀rọ̀ tàdé yànnàná lónìí òun ni fibroid in women, ìyẹn oyún ìju lára àwa obìnrin. Dr. Abiola Akanni wọ́n sọ kí ló ń fà, kí ló tiẹ̀ ń jẹ́ oyún ìju, wọ́n ṣàlàyé fún wa àwọn nǹkan tó ń fa gbogbo wa lájọ́ fetí wa gbọ́. Kí lèèyàn ṣe mọ̀ pé òun ni, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa. Gbogbo àlàyé tán wá ṣe fún wa yìí ni mo fẹ́ ká mú sí ọwọ́ òsì wa ká má fi jẹun. Tá a bá rí ẹni tó wà láyìíká wa lóbìnrin, kódà bó jọmọ tá a gbàtọ́, tó bá ti jóbìnrin kó jọmọ bíbí inú wa, àwọn àpẹẹrẹ wọ̀nyí tá a bá ti rí, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí gbogbo wa ká tètè ta kàṣàkàṣà ká lọ sọ́dọ̀ àwọn dókítà oníṣègùn òyìnbó. Kì í ṣe pé ká wá ní wọ́n rẹ àgbo kan ìyẹn fọ́mọ náà àbí fún ìyá náà àbí fún ìyàwó náà pé àkó máa mú, tó bá ti mú ó máa ìju yẹn ó máa tọ̀ dànù àbí yóò máa yà dànù. It is better to treat such conditions medically. Wọ́n dẹ̀ sọ pé the surest thing is surgery. Ipe kan ṣiṣẹ́ abẹ ẹni tó bá rí pé ó pọ̀ nú ẹ̀ tó jẹ́ pé ó ti lọ káàkiri lára ẹ̀ tó dẹ̀ sì fẹ́ bímọ, wọ́n á ṣe surgery fún. Tán bá ti wá ṣe surgery fún onítàn tán ṣiṣẹ́ abẹ fún tán kó kúrò nú ẹ̀, kí onítọ̀hún náà kó máa wá ṣọ́ nǹkan tó ń jẹ, kó má jẹun tó bá lóròró jù, kó má jẹun tó bá ní ṣúgà jù, àwọn nǹkan tó lè reproduce àwọn hormonal secretions tó ń cause tó ń ṣe okùnfà fibroid, ìyẹn oyún ìju. Mo lérò pé gbogbo wa la rí nǹkan pàtàkì dìmú lórí àkórí ọ̀rọ̀ fibroid in women, ìyẹn oyún ìju tí a nà sáfẹ́fẹ́ lórí ètò Wazobia Plus láàárọ̀ yìí. Adúpẹ́ púpọ̀ tẹ́ bá wa rin ìrìn àjò ètò yìí lónìí. A nífẹ̀ẹ́ wípé ẹ nífẹ̀ẹ́ ètò wa, ẹ dẹ̀ ń pè wá wọlé, a máa rí yín bá títí wá di àárọ̀ ọ̀la tí a máa mú àkòrí ọ̀rọ̀ tuntun wá lórí ètò Wazobia Plus. Àwa báyìí tá wà nílé agodo, àlàáfíà pátápátá á jẹ́ fún gbogbo wa, látòrí ẹni tó ní ilé iṣẹ́ wa títí dẹni tó kéré jù nílé iṣẹ́ yìí. A ní kánjú kú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Wazobia Plus náà tẹ́ wá ń wò wá, tẹ́ nífẹ̀ẹ́ iléeṣẹ́ Muri International Television, ikú ò ní yà lẹ́nu ọ̀nà lé yín. Gbogbo wa lápapọ̀ a ní gbénu yàrá wòran òde, wọn ò ní fi wá pamọ́ níjọ́ nǹkan ẹ̀yẹ títí di ọ̀la tí a máa mú àkọ́tún ètò Wazobia Plus wá sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Muri International Television. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọmọ Bọ́láńlé Dábìrí ni mò ń dágbére pé ire ayọ̀ pẹ̀lú ìdùnnú òun la ó fi pàdé lọ́la. Ẹ ṣeun púpọ̀. ká kọ́ nílẹ̀kọ́ ká fòye ayé yẹra wa ká dára wa lára yá òun ò gbẹ́yìn níbẹ̀ o. àwọn lọ́gà ńlá díẹ̀ funfun lágbá díẹ̀ orí ni wọ́n ò lè dì í. ẹṣin tó ṣíwájú ló gbapò gíní náà ńlá lára táradà o. ìgbà aṣọ ní tálágẹmọ Wazobia Plus on MITV. olóòtú ètò lọ́mọ Bọ́láńlé mi Àdùfẹ́ Dábìrí pẹ̀lú àwọn tó ń jọ ṣàtọkùn ètò orí wọn pé Haúsá àti Ìgbò ti Yorùbá o. Wazobia ni ẹ máa wò.